Kama gbagbe ashawa, kama gbagbe ashawa, asha omo Yoruba, koye ko ma ti eku o, kama gbagbe ashawa, kama gbagbe ashawa, kama gbagbe ashawa, asha omo Yoruba, koye ko ma ti eku o, kama gbagbe ashawa. Abini bi baba wa, ohun abi wa bi baba wa ni, asha omo Yoruba, ko ye ko ma ti eku o, ka gba sha na gegege, ka ma gbagbe asha wa, ka ma gbagbe asha wa, asha omo Yoruba, ko ye ko ma ti eku o, ka ma gbagbe asha wa. Ẹja ṣèbà fún ọ̀hún mìlá. Torí ó já ṣáájú rere. Ẹja fìbà fún ọ̀hún mìlá sí. Torí ó já ṣáájú rere. Ẹja fìbà fún ọ̀hún mìlá. Nítorí ó já ṣáájú rere. Evangelism. Ìrere fa. Evangelism. Ìrere nípa rẹ̀. Evangelism. Ìrere nípa rẹ̀. Ìrere tí wọ́n máa jẹ́. Àṣẹ. Gbogbo aláwòrán yìí ọmọ. Àṣẹ. Gbogbo aláwòrán yìí ọmọ. Àṣẹ. Gbogbo ojú tó ń wà pátápátá àwọ̀ nítorí ọmọ jẹ. Àṣẹ. Ẹja gbọ́ ìtàn ifá yìí o. Ìtàn ifá yìí ó jẹ́ ifá tó lágbára o. Ifá dorí o. Olúwo. Ǹjẹ́. Odùwo ni ẹ tún fẹ́, odùwo ló gbé àfẹ tí ẹ tún fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ léèrè báyìí. Odù tí a ó fi kẹ́kọ̀ọ́ lè nìyí. A máa rí nínú ẹsẹ̀ ọmọ ọ̀wọ́n ní lọ́wọ́ ọ̀tún, òdí ní ọwọ́ òsì. Àwọn babaláwo wọn á papọ̀ wọn ní ká máa pè ní ọ̀wọ́n ṣìdí. À ń gbọ́ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lùú. Rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lọ́tún tí ń ṣẹlẹ̀ lọ́sì. Gbogbo ẹ̀ ní Fátisọ. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn ò mọ̀ pé Fátisọ. Lóòótọ́, wàhálà ń ṣẹlẹ̀ nínú ìwà lọ́wọ́lọ́wọ́. Ìjàmọ̀ tó fà á tí wàhálà fi ń ṣẹlẹ̀. Ifá ti sọ gbogbo rẹ̀. Ẹja gbọ́ ohun tí fa ń sọ. Ṣé ẹ fẹ́ gbọ́nà tí fágbà tó fi jẹ́ bẹ̀rẹ̀? Owó lẹ́nu olúwo, àṣẹ bẹ̀m̀bẹ́ lẹ́nu ti fa. Ifá dé aláṣẹ, ọ̀pẹ̀ dé àbìṣẹ́ wà. Ẹ̀yin ò rọ̀nà tí mo pọ̀ mí la tó fi jẹ́ bẹ̀rẹ̀ níbẹ̀ rèé. Àwọn ọ̀gbọ́n etí lò ní wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kanlẹ̀. Ní afúnfún là ní ọmọ ọlẹ̀ kílẹ̀. Ifá ní kí wọ́n rúbọ kí wọ́n ba lè ní ibùdó. Wọ́n ní kí wọ́n kára lẹ̀ bọ́ ni kọ́ máa ṣe. Gbogbo àlà ń gbọ́rọ̀ Fúlàní lọ́tún là ń gbọ́ Fúlàní ló sì. Odù ifá kan wá wà tó sọ ìtàn nípa àwọn Fúlàní. Ọ̀wọ́n ṣìdí ló sọ. Nígbà wáṣẹ̀, àwọn Fúlàní wọ́n wá da ifá ní ọ̀dọ̀ ọ̀wọ́n mìlá. Báwo làwọn náà ṣe lè gbilẹ̀? Báwo làwọn ṣe lè gbilẹ̀? Báwo làwọn ṣe lè là táwọn lè ní láárí? Nígbà tó máa dáfá fún wọn lójú ọpọ́n, ọ̀hún ìlò ìfá méjì ọ̀wọ́n ní lọ́tún, òjì lọ́wọ́ òsì lọ́rí. Wọ́n ní fáì ní káwọn Fúlàní kí wọ́n rúbọ o. Wọ́n ní fá ní pé kí wọ́n máa ní ẹ̀bọ ọ̀là kọ́ ni kí wọ́n rú. Wọ́n ní ẹ̀bọ owó kọ́ ni kọ́. Wọ́n ní fáì sọ pé ẹ̀bọ ọmọ kọ́ ni kí wọ́n rú. Ó ní ẹ̀bọ ilé kọ́ ni kí wọ́n rú. Ifá ní ẹ̀bọ ibùdó ni kí wọ́n rú. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dá fá lọ́dọ̀ babaláwo tó jù wọ́n á máa dá fá pé òun fẹ́ là wọ́n ní láárí. Ifá máa wá sọ fún pé ọwọ́ láárí kọ̀ ní kí wọ́n kọ́ rúbọ ìsinmi. Gbogbo rúbọ ibùdó àní kí òun rúbọ ibùdó. Òun dá fá pé òun fẹ́ ṣorí ni. Ẹ̀yin babaláwo ní pé kí òun rúbọ ibùdó. Ṣé ọ̀rọ̀ ibùdó lòun dá fá sí? Mo fẹ́ ká mọ̀ wípé o lè máa dá fá sí nǹkan kó jẹ́ kí n ṣọ́nà tí fá gbà wá nìyẹn. Ṣùgbọ́n ọ̀nà tí fá bá gbà wá ní gbogbo kò tẹ̀lé. Nítorí ifá ló ní ọ̀la ẹ o. Èmi ni ìwọ rí ifá ló mọ ọ̀la. Àwọn Fúlàní ìdáfá lóòótọ́ lọ́wọ́ ọ̀hún mìlá. Ọ̀hún mìlá nípa ẹbọ kí wọ́n lè ní ibùdó ni kí wọ́n rú. Kí lè bọ wọn ifá ni kí wọ́n ní ọ̀pá gbọ̀rọ̀ kan. Ifá ni kí wọ́n ní fìlà kẹ̀kẹ́ kan. Ifá ni kí wọ́n ní akèrègbè omi kan. Ifá ni kí wọ́n wá ní gìrìpọ̀ òbú kankan. Ifá ni kí wọ́n wá ṣe kéésù. Ipẹ́ bọ̀ yìí làwọn Fúlàní máa wú tọ́ máa fi ní ibùdó ní ìgbésí ayé wọn. Ṣé ẹrẹ́ni tí wọ́n bá dá fáwọn ọ̀rẹ́ ṣìdí fún? Iṣẹ́ kọ́ la ní kó kọ́kọ́ rú o. Ẹbọ ìsinmi, ẹbọ ibùdó, òun ni kó kọ́kọ́ lọ wú ní ìgbésí ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ṣe ló ń ṣí kiri o. Ẹlòmíì ti gba ní ilé mi rẹ́ tí ó ti gba 20. Lọ́yìn tó bá ti lọ́dún kan wá tún fún ìwé. Tó bá tún lọ́dún kan wá tún fún ìwé. Tó bá tún lọ́dún kan wá tún fún ìwé. Ẹbọ ìsinmi ní ká lọ rú pẹ̀lú ẹbọ ibùdó. Àwọn Fúlàní ìdáfá lóòótọ́. Ifá sì ní ìwé kí wọ́n rúbọ kí wọ́n lè ní ibùdó. Ifá ka ogun kan ẹbọ lẹ̀ nígbà tí wọ́n délé. Wọ́n náà wọ́n ti gbọ́. Wọ́n náà wọ́n máa ké sí yín bàbá nígbà tí wọ́n délé. Ọba bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọ̀hún ìdáṣe yẹ̀yẹ̀.
mon chéri, chéri, nous avons eu un dafani, on a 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 eu il va tout monter à fond tout chez tout le monde. Oh chez Baba Lawo. Et nous tenons pour faire mon bofa. Tenons pour faire des gens. C'est pas le faire des gens. Tout rien à gagner. Nous tenons pour faire mon bofa. Tiens on est mon Jerry Lai. On est mon frère lui. Rubo le auto. On est qui mon Rubo Budoni. On est quoi Rubo Sim. Ah mon Rubo. Mon chien. Ah mon chien. Ah on peut faire les kémi. On peut échouer. On s'y voit mon bien et tout le monde. Bati mon rubo et je n'en pense pas mon rubo là on est au milieu de toi là on voulait mais mon rubo et je n'en dis tout à bas mon chien là tu sais il est au comment il bouge le fidèle pas on voulait le manquer ni bouge aussi petit mon bas de mon le mon combe et bati mon rubo ni un joc ni un non on le vend dans l'âme il va se voir après qu'on fasse quoi qui ça qui mon rubo à quoi qui ça qui mon rubo où les rires là on mon l'homme qui a fait la nuit, yo madame, alou, il va. Achoua, qui s'en est au loin? Aussi le volo. Ah. Chez moi, le voto le fait, achoua, c'est déjà qui s'en est au. Ni tori est bon, ti moni ki moni, ti moni, on non diamant la mou. Ou si on veut qu'il y ait un diamant fou la de la mou, bio chez boti moni. Kawa non, kama de qui brise à yé, tu vas non pour ribe. Ni tori au roi qui perd du temps, qui perd des bons. Ou à dire, bien sûr, il m'a. Le voyage est un peu moins qu'il n'y a pas de temps. On a un peu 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 de on va chiquer, c'est bien que je l'aime chiquer. Foulade, quand on a un démon, on a dit, je suis là, je suis là, je suis là. Tu vas te louer, assis. Tu vas te louer, tu vas te louer. On a un démon, on a un démon. Si Foulade n'est pas un démon, c'est un démon. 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 O si je kama se etutu ka si ma tele o ifa e bo ti mo ro lo kina lo fi ye je won de ola ose lo bi je pe iran won ere so pe bi bayi lo ti se wa de se pe ile kan lele ile fulani ni fulani ma wa sori e nitori pe won ni budu ohun ni down la mu ko la ose to fi di pe won wa nse ki bi ye ye nitori na gugu apapata toju to mu wa a wi budu ase Aïe, nitori gbogbo nkan to file saye e je ka toju ara wa e je ma da ifa e je ma se tutu ngba to wa ya awon na bere si ni kabamo ngba to je nko ko si owo to ba ni aso akisa ni owo awon na wa to lo da bo bawo la ya awon se ri be awon ni pa e bo ti e wi ni ani ko lo ni to abamo esu e se ma ba ti ko si un ta fe se si bo se ba ku ni e won o le ni si mi nitori o ti wa ninu tofa mo ma le won kaakiri ni nitori won o le ni budu nitori won o ni ori mi nitori won o se tutu ni o je ki won ni budu nitori na e je ka ma dafa e je ka ma rubo gbogbo un ta ri to nsele lotun losi a mo e pe fati so nitori oro fa ko ni lo ko ma se ohun le se ri awon fulani se ko sowo ti won le ma fi se won bi kan to le ko e won sibe ko si ma sin ko de ma da re won la mu nitori o ti wa ninu egun ori idile won egun yen isu ti fi ase si o ti ni o di to ababeshu ababu la se wure ko si owo te fe fulani to le won yo si ma ni kini yo si ma de won kini
bon ni opopolopo wo yi o nitori ebo ti wa lori won ni nitori eni ti fa ibabe abi ko wu ebo daada ebo isimi ni ko lo ru ebo ebujo de ni ko lo ru tori temi yo ba ru bo isimi ti o si ru bo ebudo yo da lamu gidi gan elelumare aba wa se o ase a o ni mo nira o ase a o si mi ka gungun so ase gugu apata ani budo wo ase wa ani budo omo ase wa ani budo ai ti ti se ba lo e wa o ni e wa o ba ye fulani se wa ri lojo yin o wa diga kuda si lu be ni abi wo ti diga kuda si lu itan buruku ni won pa ni pa won be ni ebo ti mo wo lo da wa mi etutu isemi etutu igudo ti won o se won lo fa nitori no ere to ma ya twaye ti wa se o ase so pe ni se ni fulani ya won baba lawo seyin o di ni se ni fulani ya won baba lawo seyin o di o ni se bi won ti ni fa won awon lawo gbo o ni se se won ti fa won awon lawo gbo so won fa won awon lawo gbo so won fa won awon lawo gbo a fe de fe yo ti ba won soro awon lawo o ya si a fe de fe yo ti ba won soro awon lawo o ya si e won lo ti mo po mi la e won lo ti mo po mi la ti mo bi je be ni be ri ti mo bi je be ni be ri o ni se gbe la ni baba lawo te mi se nu e ni I said, If I walk in, nitori imo wa ni o ebo ti imo won o nigba wa se ohun lo se da lanu fulani wa na won lo mo le gile omo ile gile ni ba pe mo ṣugbọn won pada le won be na ni nitori won ni nibu tori won se ni nisin ifa buruku ko ni se lori awe ase ifa buruku ko ni se lori wa o ase gugu wa ta n ṣase gugu apata la o le gudo ase gugu apata la o le sirin ase elomi olorun le ke ko ma ni gudo ẹlòmí ọlọ́run lè kẹ́ kó má ní sinmi tó bá ní kẹ́lómi ní bọ̀ sínú ọjọ́ òkú lọ́jọ́ ìsinmi kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká lọ ó bọ̀ sinmi elédùn máa rè á fún wa sinmi àṣẹ elédùn máa rè á kẹwàá ò àṣẹ kábùrúkú kò sì ní sẹ lórí àṣẹ ẹlàbọ orú ẹlàbọ yìí ẹlàbọ ìfọṣẹ ogún àtọ àṣírí èrò ìwòfọ. Ka ma gbagbe asha wa asha omo Yoruba ko ye ko ma ti e ku o ka ma gbagbe asha wa ka ma gbagbe asha wa ka ma gbagbe asha wa asha omo Yoruba ko ye ko ma ti e ku o ka ma gbagbe asha wa abinibi baba wa ohun abiwa bi baba wa ni asa omo Yoruba ko ye ko ma ti e ku o ka gba asa na gegege ka ma gbagbe asa wa ka ma gbagbe asa